ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó bẹnu tán. ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. ẹ jẹ́ ká jọ bójú wò ẹ jẹ́ ká jọ bójú tó tá a fà sókè tó yí dó borí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn ọlọ́run bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ sanra olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá ènìyàn ló sọ̀ra wọn dá tún ní dá ẹ máa wí pọ̀lẹ́ ẹ máa wí pọ̀lẹ́ ènìyàn mọ̀lẹ́ ẹ máa wí pọ̀lẹ́ ènìyàn ṣòro ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run kàyéfì ńlọrọ̀ yìí jẹ́. mo tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá níbi tí a ti gbé ní tó ń ṣẹlẹ̀ ní kóòtù ní Òṣogbo. mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àtúntò gbọ́ ibi tí wọ́n bá ọ̀rọ̀ dé ní kóòtù. bí ẹ bá wo àkọlé tá a fi síta díẹ̀ ojútùú ti ń wà sí ọ̀rọ̀ yìí nítorí pé lára àwọn tí wọ́n jẹ́rìí wọ́n mẹ́nu bà cctv camera. nígbà wo ni wọ́n yọ cctv camera? ṣé lóòótọ́ ni cctv camera kọ̀ọ̀kan wà? bẹ́ẹ̀ ni cctv camera wà, ṣùgbọ́n ta ló yọ? nígbà wo ni wọ́n yọ? ẹ gbọ́ nínú ìta fẹ́ fi síta yìí torí ìkan nínú àwọn witness wọ́n sọ nípa ẹ̀. ṣé lóòótọ́ lẹ̀jẹ̀ ló wà lára Ramon Adedoyin ló wà lára Adégòkè Timothy nígbà tí wọ́n gbé jáde? ẹ gbọ́ èsì tí àwọn tí wọ́n witness tí wọ́n fi léde tí wọ́n ìdáhùn tí wọ́n dáhùn nígbà náà. mo fẹ́ fi kinní kan dá yín lójú gbogbo ntẹ́ ẹ bá gbọ́ ń bí tá a kà jáde gbogbo bó ṣe ṣẹlẹ̀ ní kóòtù lásán a ní fi kún bẹ́ẹ̀ là ní yọ kó. ohun tí wọ́n ń pariwo pé ká ṣe látijọ́ yìí rè pé nǹkan táwọn fẹ́ nìyẹn pé bó ṣe ṣẹlẹ̀ kóòtù ní ká ṣe rìpọ́ọ̀tù òun náà dẹ̀ là ń rìpọ́ọ̀tù ṣùgbọ́n àlàyé wa bóyá òun ló ń pọ̀ jù fún wọn lọ́wọ́lọ́wọ́ ìlágbára Ọlọ́run ọba àwa ó ṣàlàyé ní tó ṣẹlẹ̀ á sì máa kà fún wa. láàárọ̀ ìtẹ́ẹ̀bà gbàgbé mo kà dórí ibi tí wọ́n ti pe ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́sìm òun ni wọ́n ń bá sọ̀rọ̀ lọ́wọ́ tá a fi parí tàárọ̀ yìí. ẹ tó sì ń bá sọ̀rọ̀ lọ́wọ́ tó ń bi léèrè béèrè òun náà ni Ọmọsùn, agbẹjọ́rò tìjọba tó ń jẹ́ Ọmọsùn. agbẹjọ́rò ń bi Kọ́sìm léèrè pé kí ni qualification ẹ̀, ìwé mélòó ló kà? ó ní ìwé 10 òyìnbó ni. agbẹjọ́rò sì bi léèrè pé ṣé ìwọ ni máníjà hòtẹ́ẹ̀lì yìí? ó ní rárá o, ó ní plumber lásán lòun, ìyẹn nípa àwọn tí máa ń tún ẹ̀rọ ṣe àti tọ́ílẹ̀tì. agbẹjọ́rò ní you were on duty the 6th November 2021. ó ní no sir. ó ní ǹjọ́ wà níbi iṣẹ́ náà ní ọjọ́ 6 oṣù kọkànlá yẹn November 2021. ó lóun ò sí ibi iṣẹ́. agbẹjọ́rò ní what date were you on duty? ọjọ́ wo gan ni ìgbà tí wọ́n wà lẹ́nu iṣẹ́? ó ní on the 5th and on the 7th November 2021. ó lọ́jọ́ 5 àti ọjọ́ 7 November ló ń wà lẹ́nu iṣẹ́. what time did you resume?
ìgbà wo ló wọṣẹ́, ó láago 12 at 12 p.m. aago 12 ọ̀sán. What time did you close, ìgbà wo ló close lálẹ́, ó ní aago 8 àárọ̀ ọjọ́ sátidé lòun close. Can you tell this court your work schedule, ǹjọ́ lè sọ fún ilé ẹjọ́ yìí náà bó ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀. Ó ní 1 day on 1 day off, mo máa ń ṣiṣẹ́ ní ìjọ́ kan tí màá sì fi ìjọ́ kan sinmi. We resume at 12 p.m. and closes at 12 p.m. the following day. Ó ní a máa ń wọlé, a máa ń wọṣẹ́ láago 12 ọ̀sán ìjọ́ kan, tá a sì parí iṣẹ́ náà ní aago 12 ọ̀sán ọjọ́ kejì. How many of you are on duty on the same time, at the same time? Ẹ̀yin mélòó lẹ máa ń wà níbi iṣẹ́ lẹ́ẹ̀kan náà? Ó ní 3 persons, àwa mẹ́ta ni. I and manager Adébíyì Adérọ̀gbà often alternates duty. Ó ní òun àti manager Adérọ̀gbà àwọn máa ń ṣe wọ́n máa ń ti iṣẹ́ wọn bọra wọn ni. Tóun bá wà níbi iṣẹ́, Adérọ̀gbà off. Tóun bá off, Adérọ̀gbà wà níbi iṣẹ́. Can you tell this court your schedule on duty? Ǹjọ́ lè sọ fún iléeṣẹ́ yìí náà àwọn tó máa ń ṣe tó bá wà níbi iṣẹ́. I work and repair any water pipe with fault. Mo máa ń ṣiṣẹ́ lórí ẹ̀rọ tó bá bàjẹ́, pàápàá jùlọ àwọn ọ̀pá tí ń gbé omi tá à ń pè ní pipe. Is that your only unit? Ìyẹn ni ǹjẹ́ nǹkan kan ṣo tó máa ń ṣe nìyẹn bí? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣé is that your only unit? Iṣẹ́ kan ṣoṣo tó máa ń ṣe nìyẹn. Ó dáhùn pé I sometimes work whenever the manager is off. Nígbà míì mo máa ń ṣiṣẹ́ nígbà tí manager ò bá sí nílé. You alternate the manager Adérọ̀gbà in course of your duty? It's different. Ìyẹn ni o máa ń bá manager Adérọ̀gbà dúró síbi iṣẹ́ rẹ̀ nígbà tí ò bá sí nílé níbí. Ó wá ní ó yàtọ̀. Madam Adépèlé Òjó ní ìgbà yìí wọ́n ní kóòtù ti tension yẹn tí ó ti ga gan nínú kóòtù. Mọ́mì tó jẹ́ adájọ́ Madam Adépèlé Òjó wọ́n ní wọ́n gbìyànjú láti rí pé wọ́n cool ní tó ń ṣẹlẹ̀ ní kóòtù pé kó ní kálukú farabalẹ̀. Ìbéèrè tó ṣe lọ pé did you know the occupant of room 305 paid into Adedoyin'S account? Ǹjọ́ mọ̀ pé Timothy Adégòkè ǹjọ́ mọ̀ pé ó sanwó sí àkáǹtì Adésọ́lá Adédèjì náà? Ó ní bẹ́ẹ̀ ni, yes. Can you confirm to this court you took Adésọ́lá Adédèjì ATM for withdrawal? Yes, at the fuel station. Bàbá ní agbẹjọ́rò ní ǹjọ́ lè sọ fún ilé ẹjọ́ yìí náà wípé ó gba Adésọ́lá Adédèjì ó gba ATM ẹ̀ láti lọ fi withdraw owó. Ó ní bẹ́ẹ̀ ni mo gbà á láti lọ fi withdraw owó láti lọ fi ra epo. How much did you withdraw? Èló ni owó tó gbà? Ó ní 18,500. At what time did MD got to the hotel? At first 3 p.m. Ìyẹn ní aago mélòó gan ni ọmọ Adédoyin tó ṣe Abdulrahim aago mélòó ló dé sọ́tẹ́ẹ̀lì? Ó ní nígbà àkọ́kọ́ wọ́n wá láago 3 ọ̀sán. When MD Rahim Adéníyì Adérọ̀gbà when MD Rahim and Adéníyì Adérọ̀gbà and you got to the room 305, who opened the door? MD Rahim. Wọ́n bi léèrè pé ní ìgbà tí ìwọ àti ọ̀gá yín tí ń ṣe Abdulrahim ọmọ Adédoyin
àti Adéníyì Adéyọ̀gbà tí ń ṣe mánéjà nígbà tí ẹ dé ẹnu ọ̀nà tẹ́ ẹ lọ sí room 305 níbi tí Timothy wà talẹ́ni náà tó ṣílẹ̀kùn. Kọ́sìmù sọ pé ọ̀gá àwọn ni ìyẹn ní Adjourn Adedoyin. You all get to the reception to talk? No, sir, but later said he is going to the police station to report. Wọ́n wá níṣẹ́ gbà tẹ́ kú òǹbẹ̀ ǹjẹ́ dé reception ẹ sọ̀rọ̀ ńbẹ̀ náà. Kọ́sìmù sọ pé rárá sà á sọ̀rọ̀ torí pé ọ̀gá mi Rahim wọ́n sọ pé àwọn ń lọ rìpọ́ọ̀tù tó ṣẹlẹ̀ ní àgọ́ ọlọ́pàá. You all MD Rahim, you all MD Rahim Adeniyi Aderogba and you carry the corpse to the vehicle? Yes. Wọ́n ní wọ́n bi Kọ́sìm léèrè pé ìwọ Rahim Adedoyin àti Adeniyi Aderogba ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́jọ gbé òkú Timothy wọ inú mọ́tò náà. Kọ́sìm sọ pé bẹ́ẹ̀ ni. Láàyè yìí màmá Adépèlé wọ́n wá sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí. How many of you carried the corpse? Ẹ̀yin mélòó ni ẹ gbé òkú yìí? Ó ní àwọn mẹ́ta, 3 of us. MD Adjourn Adedoyin, Adeniyi Aderogba and I Kọ́sìm. Ó láwọn mẹ́ta làwọn gbé òkú Timothy wọ inú mọ́tò. Òun Adjourn Adedoyin àti Adeniyi Aderogba ó láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni. Rahim picked the laptop and phone into the bag. Ó ní Adjourn Adedoyin tí í ṣe ọ̀gá àwọn ó ló kó laptop yẹn àti fóònù ti Timothy Adégòkè ó ní ó ló kó wọnú báàgì Timothy ó sì gbé tẹ̀ láwọn. Is it true you were at the village Ato close to Ejigbo on the 6th and 7th? I wasn't at Ejigbo but at Ato village near Ejigbo town. Lọ́yà sọ pé ṣé lódodo ló wà ní abúlé kan tí wọ́n ń pè ní Ato tó fẹ́ sún Méjìgbò ní ọjọ́ 6 àti ọjọ́ 7. Arákùnrin sọ pé mi ò sí ní Èjìgbò ṣùgbọ́n mo lọ sí Ato. Ato yìí súnmọ́ Èjìgbò ó súnmọ́ ìlú Èjìgbò. Wọ́n bá ọ̀rọ̀ lọ. Lawyer ní, will you be surprised that the deceased phone was found near Ejigbo? Yes, I was surprised. Lawyer sọ pé ǹjẹ́ kò ní yà ọ́ lẹ́nu náà láti rí pé tàbí láti gbọ́ pé fóònù Timothy tó kù wọ́n rí ní Èjìgbò. Kọ́sìm sọ pé bẹ́ẹ̀ ni ó yà òun lẹ́nu nígbà tó ń gbọ́. Was it not after you conspire with other defendants to kill Timothy Adegoke, you took the corpse phone to Ejigbo? No, sir. Agbẹjọ́rò ní ṣé kìí ṣe nígbà tí ìwọ àti àwọn kan tẹ́ ẹ jọ pàdé àpòpọ̀ tẹ́ ẹ jọ lẹ̀dí àpọ̀ láti pa Timothy Adegoke ní ìwọ yá mú fóònù ẹ̀ ń tiẹ̀ tó sì gbàlú Èjìgbò lọ. Arákùnrin Kọ́sìmù sọ pé rárá o kìí ṣe bẹ́ẹ̀. After your arrest at SIB, I was with Aderogba Adeniyi. We were told, okay. Ìyẹn sọ pé lẹ́yìn tí wọ́n arrest yẹ, ó lóun wà pẹ̀lú ní SIB ìyẹn ní tọlọ́pàá. Ó lóun wà pẹ̀lú Aderogba Adeniyi nígbà náà. Only we were told that the phone was tracked to Ejigbo and someone picked the phone. Ó nígbà tí àwọn dé SIB lọ́dọ̀ àwọn ọlọ́pàá State Intelligence Bureau ó lọ́dọ̀ wọn ni wọ́n ti sọ fún àwọn wípé àwọn máa wá fóònù yìí àwọn lọ rí ní ìlú Èjìgbò ẹnìkan sì gbé nígbà tí wọ́n pe fóònù náà. The police arrived the hotel immediately. Ǹjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ọlọ́pàá ti wá sí hòtẹ́ẹ̀lì náà.
No, they did not. They didn't come. Rárá o, wọn ò wá. When you, Abdurrahim and Aderoba, took the body to Ede Ile-Ife Road, did you support him to carry the corpse with Rahim? No. Wọ́n ní nígbà tí ìwọ, Abdurrahim àti Aderoba, tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta gbé òkú Timothy dé ọ̀nà Ẹdẹ ní ọ̀nà Ilé-Ifẹ̀. Wọ́n ní ǹjẹ́ o ràn lọ́wọ́ náà, o ràn Abdurrahim lọ́wọ́ láti gbé òkú Timothy bọ́lẹ̀ nínú mọ́tò náà. Qasim sọ pé rárá. Okay, who carried the corpse? MD Rahim did alone. Wọ́n wá ní kódà ta lẹni tó gbé òkú Timothy jáde. Ó ní Abdurrahim Adedoyin nìkan ló gbé òkú ẹ̀ sílẹ̀. Can you demonstrate how he carried the corpse down? I only saw MD Rahim drag the deceased in a duvet and drop it off at the way to Ede Ile-Ife Road. Arákùnrin ní wọ́n bi léèrè pé ǹjọ́ ó lè demonstrate ẹ̀ fún wa, ìyẹn ni pé ó lè fi hàn wá báwo ni Timothy ṣe gbé òkú yẹn nìkan dá, báwo ni Rahim Adedoyin ló ṣe dá gbé òkú Timothy bọ́ sílẹ̀ nínú mọ́tò. Arákùnrin Qasim sọ pé ó kàn wọ́ ni o, èmi kàn rí tó wọ́ òkú ẹ̀ bọ́ sílẹ̀ ni o. Should you report to the police after Rahim dropped the corpse? Ǹjọ́ lọ fẹjọ́ sùn ọlọ́pàá náà lẹ́yìn tí Rahim tó gbé òkú ẹ̀ bọ́lẹ̀? No, I didn't, cause I was afraid. Ó ní rárá o, òun ò ṣe bẹ́ẹ̀ o nítorí pẹ́rù ń bà òun. Wọ́n ní ǹjọ́ lọ fi ẹjọ́ sùn ọlọ́pàá nígbà tí ẹ gbé òkú Timothy síbi tẹ́ gbé sí náà. Ó ní rárá òun ò ṣe bẹ́ẹ̀ o torí pẹ́rù ń bà òun. If the deceased were to be your relatives, will you have kept mute? He kept mute. He did not respond. Ẹni yẹn bi léèrè yẹn agbẹjọ́rò bí pé ǹjẹ́ tó bá jẹ́ Timothy jẹ́ fámìlì tiẹ̀ tàbí jẹ́ ẹ̀gbọ́n tàbábùrú ẹ̀, ǹjẹ́ wàá rírú ẹ̀ wá dẹ̀ panumọ́ bí ò ní sọ fọlọ́pàá? Wọ́n ní Qasim panumọ́ kò sọ̀rọ̀. Does the place Rahim dropped the corpse looks like a mortuary? No. Wọ́n ní ǹjẹ́ ibi tí Rahim tó ju òkú Timothy sí, wọ́n ní ìjọjọ mọ́ṣúárì lójú tiẹ̀. Qasim sọ pé rárá o. Were there other properties collected from the room 305? Ǹjẹ́ a tún rí àwọn nǹkan míì tó jọmọ́ ti Timothy tí ẹ kó ní room 305 náà? No sir, but few cash was in the bag as well. Ó ní rárá o. Ó ní ṣùgbọ́n àwọn ṣéǹjì díẹ̀ wà nínú báàgì rẹ̀. Was there a CCTV camera on the second floor that day? Yes sir. Wọ́n ní ǹjẹ́ CCTV camera wà ní àjà tí Timothy sùn jọ yẹn náà, second floor ní yàrá 305 yẹn wà. Ṣé gbàgbé pa sọ bẹ́ẹ̀ láàárọ̀? Wọ́n wá ní ǹjẹ́ kámẹ́rà wà ń bẹ̀ náà, CCTV camera wà ń bẹ̀ náà. Arákùnrin ní bẹ́ẹ̀ ni. Was CCTV camera at the reception? Yes sir. Wọ́n ní reception ǹjẹ́ CCTV camera wà ń bẹ̀ náà. Arákùnrin sọ pé bẹ́ẹ̀ ni. At what time was the CCTV camera removed? Àsìkò wo ni wọ́n yọ CCTV camera kúrò ń bẹ̀ gan? Since the renovations of the hotel building started. Ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tún hòtẹ́ẹ̀lì ṣe ni wọ́n yọ kámẹ́rà kúrò. Will you be surprised that the CCTV camera was removed after the death of Adegoke? Lọ́yà sọ pé ǹjẹ́ kò ní yẹ̀ ọ́ lẹ́nu náà pé wọ́n yọ CCTV camera yìí kúrò ní ìgbà tí lẹ́yìn tí wọ́n pa Timothy Adegoke tán, or lẹ́yìn tí Timothy Adegoke kú? No, has been removed before the death of Timothy Adegoke. Arákùnrin ní rárá o. Ó ní wọ́n ti yọ CCTV camera kúrò síwájú kí Timothy tó kú rárá. On the date that the deceased was carried out of the hotel,
Was it your first time entering the e-locks? I've been entering the e-locks before. Agbẹjọ́rò sọ pé ní ọjọ́ àkọ́kọ́ ní ọjọ́ tí ẹ̀ ń gbé òkú Timothy sí inú e-locks yìí tẹ́ gbókú ẹ̀ kó lótẹ́ẹ̀lì tẹ́ gbé wọnú e-locks, ṣé ìgbà àkọ́kọ́ nìyẹn fún ẹ láti wọnú mọ́tò náà tí ń ṣe e-locks? Kọ́sìm sọ pé rárá o, òun ti ń wọnú ẹ̀ tipẹ́tipẹ́. Lásìkò yìí agbẹjọ́rò tí a mọ̀ sí KK ẹlẹ́ja wọ́n wá tún àwọn náà wá dá sí àwọn náà béèrè ìbéèrè tiwọn lọ́wọ́ Oyètúndé Kọ́sìm tó ń jẹ́jọ́ lọ tẹ́lẹ̀. The first time you saw Timothy Adegoke, was there a rope on the legs and body? No, sir. Agbẹjọ́rò yìí sọ pé ní ìgbà àkọ́kọ́ tó kọ́ rí Timothy Adegoke tó rí òkú ẹ̀, ǹjẹ́ wọ́n so okùn kan mọ́ ní ẹsẹ̀ tàbí ara rẹ̀ náà? Oyètúndé Kọ́sìm sọ pé rárá o. You said you carry the corpse from the second floor. Did you put rope round his neck? Ó sọ pé ẹ gbé òkú Timothy bọ́ sílẹ̀ láti àjà kejì. Ǹjẹ́ ẹ so okùn kankan mọ́ lọ́rùn náà? No, sir. Rárá sá o, àsokùn kankan mọ́. It's your evidence that you sat in the vehicle while MD Rohim dropped the corpse. Did you see Rohim put rope round the neck or the body? Wọ́n ní nínú ẹ̀rí tó jẹ́ ni pé ó wà nínú mọ́tò nígbà tí arákùnrin Rohim tí ń ṣe ọmọ Adédoyin tó gbé òkú Timothy bọ́ sílẹ̀ nínú mọ́tò. Ṣé nígbà tí ó gbé òkú Timothy bọ́ sílẹ̀ ó rí tó so okùn mọ́ lọ́rùn bí? Arákùnrin ní rárá o, mi ò rí okùn lára ẹ̀ o. At exhumation, Dr. Ologun said rope was untied on the corpse. Did you know how that came about? No. Wọ́n ní nígbà tí wọ́n ń wó òkú Timothy ńlẹ̀, Dr. Ologun sọ pé àwọn rí tí wọ́n dé Timothy ní okùn lára. Wọ́n ní ǹjọ́ mọ́bẹ́lẹ̀ ìṣe jẹ́ náà. Kọ́sìm sọ pé rárá. You said your statement wasn't written by yourself. Ó sọ pé fúnra rẹ̀ kọ́ ló kọ statement tó kọ. Kọ́sìm sọ pé bẹ́ẹ̀ ni. When this statement of yours was recorded, was your lawyer present? Ní ìgbà tí wọ́n rìkọ́dù statement yẹn tó kọ yìí, ǹjẹ́ lọ́yà ẹ wà ńbẹ̀ náà? Kọ́sìm said no. Ó ní rárá kò sí lọ́yà wọn ńbẹ̀. When these statements were recorded at the police station, were you brought in contact with Ramon Adedoyin? Nígbà tó ń kọ statement yìí ní ọgbà àwọn ọlọ́pàá, ǹjẹ́ o wà pẹ̀lú Ramon Adedoyin abẹ́ tí ẹ fi júrinjú nígbà náà? Kọ́sìm sọ pé no, sir. Ramon Adedoyin wasn't with me during the time while I recorded my statement. Ó ní kò sí olóyè Ramon Adedoyin pẹ̀lú òun nígbà tóun kọ statement òun yìí. You said you went to Ato village to drop your grandma. Ó sọ fún wa pé ó lọ sí ìlú Ato, sí abúlé Ato láti lọ gbé ìyá rẹ̀ lọ síbẹ̀. Was your grandma invited by the police? Ǹjẹ́ àwọn ọlọ́pàá wọ́n pe ìyá rẹ̀ náà wá sí àgọ́ ọlọ́pàá náà? Police picked me from my cell to meet grandma at the village. Ó ní rárá o, àwọn ọlọ́pàá gbé òun láti sẹ́ẹ̀lì tí wọ́n ti òun mọ́ lọ sí abúlé àwọn ní ìlú Ato láti lọ rí ìyá òun. Your grandma confirmed the same story you gave the police? Yes. And màmá rẹ̀ sì sọ déédéé bó ṣe sọ gan fáwọn ọlọ́pàá. Kọ́sìm sọ pé bẹ́ẹ̀ ni. You had an agreement to commit a felony or offences with Ramon Adedoyin? No, sir. Wọ́n ní ṣé lóòótọ́ ni pé ó gbà fún Ramon Adedoyin wípé ó máa hùwà ọ̀daràn kan, wípé ẹjọ́ máa hùwà ọ̀daràn pẹ̀lú Ramon Adedoyin náà? Ó ní rárá o, kò sí tó jọ. Lásìkò yìí ni agbẹjọ́rò Ọ̀tàrò làwọn náà tún dìde.
àwọn náà ń béèrè lọ́wọ́ Kọ́sìm ìbéèrè tiwọn. Wọ́n bẹ̀rẹ̀ báyìí pé where did you give your statement at Òṣogbo? Níbo ló ti kọ statement yẹn sílẹ̀? Ó ní l'Óṣogbo ni. Second statement at Abuja. Wọ́n ní statement ẹlẹ́ẹ̀kejì tó kọ ó ní Abuja lòun ti kọ. Can you show us your Yoruba version of the statement? No, ó ní rárá. Is there only ǹjẹ́ ó lè fi hàn wá náà ǹjẹ́ ó ní statement tí wọ́n kọ lédè Yorùbá fún ọ náà? Ó ní rárá lóhun ò ní. Is there any name of interpreter? No. Ǹjẹ́ arẹ́ ni ṣe ògbúfọ̀ ohun tí wọ́n kọ yìí fún ọ nígbà tí wọ́n kọ tán lóyìnbó? Ó ní rárá. You told this court you travel to your village Ato. Ó sọ fún ilé ẹjọ́ ìpò lọ sí abúlé rẹ̀ Ato. Yes, ó ní bẹ́ẹ̀ ni. 6th of November 2021, the deceased was not confirmed dead. Yes, sir. Wọ́n ní ọjọ́ kẹfà oṣù kọkànlá tí í ṣe November 2021. Wọ́n ní lásìkò yìí wọn ò tí ì mọ̀ pé òkú yìí ti kú. Kò sẹ́nikẹ́ni ní tó mọ̀ kó ti kú. Bẹ́ẹ̀ ni, sir. Was on the 7th day that the deceased was confirmed dead? Yes, sir. Ǹjẹ́ ṣe ìjọ́ keje on the 7th November lẹ́sẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé òkú yìí ti kú ni? Yes, sir. Ó ní bẹ́ẹ̀ ni, sir. Am I correct to say you were emotional when you learned that Timothy Adegoke died? Yes, I was shocked. Lọ́yà ní mo rò pé mo rí sọ tí n bá sọ pé nígbà tó rí òkú Timothy ẹ̀rù bà ọ́ ó sì jẹ́ n tó yà ọ́ lẹ́nu. Arákùnrin níbẹ̀ ni ó ní ó jẹ́ n tó tí mo tagìrì nígbà tí mo rí òkú rẹ̀. You conspire with other defendants to commit this offence and murder? No, I didn't. Wọ́n ní ó lè jẹ́ àpòpọ̀ mú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó kù tẹ́ jẹ́jọ́ yìí láti pa Timothy báyìí àbí? Kọ́sìm sọ pé rárá o. Adépẹ̀lẹ́ Òjó thanks learned SARS. Oko Edet Ita cross-examining Oyetunde Kọ́sìm. Now, wọ́n ní lásìkò yìí ìyàwó Adépẹ̀lẹ́ Òjó tí wọ́n jẹ́ adájọ́ wọ́n ní wọ́n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn agbẹjọ́rò tí wọ́n jẹ́ akin ẹgbẹ́ wọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò bí tó jẹ́ agbẹjọ́rò tí wọ́n jẹ́ ọ̀mọ̀wé tí wọ́n ti pàápàá jùlọ àwọn tó jẹ́ SAN tí wọ́n ti ń bi Kọ́sìm léèrè béèrè látàárọ̀. Wọ́n ní lásìkò yìí Okon Edet Ita òun náà tó wá bẹ̀rẹ̀ ìbéèrè tiẹ̀ fún Kọ́sìm Oyètúndé. Ó sọ báyìí pé on the 5th November 2021, you and Adesola were only on duty. Yes. Ní ọjọ́ karùn-ún oṣù kọkànlá November 2021, ìwọ pẹ̀lú Adesola lẹ́jọ́ wà níbi iṣẹ́. Kọ́sìm sọ pé bẹ́ẹ̀ ni. You have worked for how long at Hilton? Báwo ló ti ṣe pẹ́ tó ní Hilton? Ọdún kelóore tó débẹ̀ 3 years olódọọdún kẹta. You are familiar with other certain staffs at Hilton Hotel? Yes. Ó sì mọ̀ gbogbo àwọn òṣìṣẹ́ tẹ́jọ́ wà ní Hilton yìí. Ó ní bẹ́ẹ̀ ni. Who was the cleaner on duty on the 5th day of November 2021? John. Wọ́n bi léèrè pé ta ni ẹni náà tó jẹ́ atúnléṣe cleaner tó wà ní ibi iṣẹ́ ní ọjọ́ karùn-ún oṣù kọkànlá ọdún 2021. Ó ní John lórúkọ ẹ̀ jẹ́. Who was the receptionist? Adesola Adedeji. Ta ni receptionist tó wà ní duty ìjọ náà? Ó l'Adesola Adedeji ni. Who was the duty manager that day? No manager that fateful day. Wọ́n ní ta ni ẹni náà tó jẹ́ manager yín ní ìjọ náà? Ó ní kò sí manager ńbẹ̀ ní ọjọ́ náà. Ní manager ìjọ yẹn. Can you tell this court on that fateful day, 5th November 2021, Adesola called you? Adesola called you. Who is the superior officer on duty? I am Oyetunde Kọ́sìm. Can you tell this court on that fateful day,
5th November 2021. Adesola called you. Who is the superior officer? Okay. Ó ní ṣó o lè sọ fún ilé ẹjọ́ yìí náà wípé ní ọjọ́ tá à ń sọ ìyẹn ni pé 5th of November, ọjọ́ karùn-ún November, ṣé Adesola pè ọ̀nà? Wọ́n ní àti pé ta ni ẹni tó ga jùlọ tó jẹ́ pé tó wà nípò tó ga nínú ẹ̀yin tẹ́ wà duty. I am Oyetunde Kosim. I am Oye. Ó ní pé òun tóun jẹ́ Oyetunde Kosim ni. As the superior, you are needed to see the form of payment? No. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ẹni tó ga jù nínú àwọn òṣìṣẹ́ ìjọ náà tó wà duty. Wọ́n ní ǹjọ́ yẹ kó orí fọ́ọ̀mù tí wọ́n fi sanwó náà. Ó ní rárá. Why were you called? Kí ló dé tí wọ́n pè ọ́? Simply to buy diesel. Nítorí pé wọ́n fẹ́ ra diesel ni. Wọ́n pè mí kí n lè bá wọn ra diesel. Are you aware of the cash transfer? No. Ǹjẹ́ wọ́n sọ fún ẹ náà? Ǹjẹ́ o mọ̀ nípa owó tí Timothy san náà tó jẹ́ kó transfer rẹ̀ sí àkáǹtì Desola? Kosim sọ pé rárá. That was the first guest that day. Yes, sir. Ǹjẹ́ Timothy ni gẹ́ẹ̀sì àkọ́kọ́ ní àlejò àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ gbà níjọ́ yẹn? Kosim sọ pé bẹ́ẹ̀ ni. Your hotel practice when there is no cash. First payment is used for buying toiletries and diesel. Yes, sir. Wọ́n ní bí ìṣesí wọ́n ní ṣe ìṣesí yín ní lọ́tẹ̀ẹ̀lì náà wípé àlejò tẹ́ bá kọ́kọ́ gbà tó kọ́ sanwó. Owó rẹ̀ lẹ máa ń fi ra àwọn àrọ̀ṣẹ ara kọ̀ọ̀kan wẹ̀ á sì repo. Ṣé owó ẹ̀ lẹ máa ń lò? Ó ní bẹ́ẹ̀ ni. In such instance, it's not an offence for the receptionist to spend the cash that way. Yes. Wọ́n ní ní irú àsìkò báyìí ṣé kìí ṣe ẹ̀ṣẹ̀ fún receptionist láti ná owó yìí báyìí lásìkò náà ni? Arákùnrin sọ pé bẹ́ẹ̀ ni sà. When you left on the 6th November, did you meet with Adesola Adedeji till 9th November? Again, no, sir. Nígbà tó kúrò ní ọjọ́ kẹfà, ǹjẹ́ ìwọ àti Adesola Adedeji tó fojú kanra títí di on the 9th náà di ọjọ́ kẹsàn-án? Ó ní rárá. Are you aware that Adesola Adedeji got back to eating hotel honors since you left? I didn't know. Wọ́n ní ǹjọ́ tí ẹ mọ̀ náà wípé ǹjọ́ tí ẹ mọ̀ bóyá Adesola Adedeji tún padà wá sí eating hotel honors lẹ́yìn tó ti lọ náà. Ó ní mi ò mọ̀ o. When Aderoyim called you and Aderoba, was Adesola with you? No, sir. Nígbà tí ọ̀gá yín Abdulrahim ọmọ Adedoyin called nígbà tó pè ẹ́ tó sì pe Aderoba tẹ́ ẹ jẹ́ mẹ́ta, ǹjẹ́ Adesola wà pẹ̀lú yín gbà náà náà? Ó ní rárá o. You didn't tell her Adesola anything? Yes, I did not. Ẹ ò sọ nǹkan kan fún Adesola náà? Ó ní bẹ́ẹ̀ ni a ò sọ nǹkan kan fún. Adesola Adedeji didn't take oath of confidentiality, if you know. I don't know about that. Wọ́n ní ǹjẹ́ ìbúra tí ẹ ṣe Adesola Adedeji ǹjẹ́ òun náà bá yín ṣe ìbúra náà náà? Kosim ní mi ò mọ̀ o. Do you by any means know how many guests lodged in the hotel after closing the account? Yes, 16 lodgers. Ó ní ǹjọ́ mọye àlejò mélòó lẹ gbà lẹ́yìn tí ẹ ti parí àkáǹtì ìjọ náà náà? Ó ní bẹ́ẹ̀ ni, ó ní mẹ́rìndínlógún ni wọ́n. Was that recorded in your lodger's book by Adesola Adedeji? Yes, she did. Ǹjẹ́ Adesola Adedeji rìkọ́dù gbogbo 16 sínú ìwé yín náà? Ó ní bẹ́ẹ̀ ni, Adesola ṣe bẹ́ẹ̀. If it's true that Adesola render full account to the management, yes, she gave account, but I don't know when.
wọ́n ní ṣé lóòótọ́ ni pé gbogbo owó pátápátá ni Adéṣọlá kó jíṣẹ́ fún àwọn aláṣẹ hòtẹ́ẹ̀lì yín bí? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní mo mọ̀ pé kówó jíṣẹ́ ṣùgbọ́n mi ò mọ ìgbà tó kówó jíṣẹ́. Oyetunde Kosim step down. Mr. Adegoke crave indulgence of this court to apply for a break at this moment at exactly 1:36 p.m. Adepele Ojo obliged to the request and granted an hour break. Tó wọ́n ní lásìkò yìí ó ní Oyetunde Kosim bọ́ sílẹ̀, òun parí ìjẹ́jọ́ tiẹ̀. Wọ́n ní wọ́n sì agbẹjọ́rò Adegoke wọ́n ló sọ pé my lord olúwa mi, mo fẹ́ béèrè fún pé kádànù dúdú ẹ̀nà fún ilé ẹjọ́ yìí títí di aago kan àbọ̀ ọ̀sán. Wọ́n ní títí lọ́ní ilé ìṣẹ̀lẹ̀ ní aago kan àbọ̀ ọ̀sán gẹ́gẹ́, eléyìí tó jẹ́ pé màmá Adépèlé Òjó tí ń ṣe adájọ́ àwọn náà sì gbà bẹ́ẹ̀. Court resumed at 2:47 p.m. Third defendant Adeniyi Aderogba is called to mount the dock. Tó Adeniyi Aderogba wọ́n ní lásìkò yìí ni wọ́n pè é pé kóun náà bọ́ sí dọ́ọ̀kì ibi tí wọ́n ti máa ń bi àwọn olùgbẹ́jọ́ léèrè, àwọn olùjẹ́jọ́ ibi tí wọ́n ti ń bi wọ́n léèrè ọ̀rọ̀. Adeniyi Aderogba age is 35. Wọ́n ní Adeniyi Aderogba jẹ́ ọmọ ọdún for 35 years márùndínlógójì, ọmọ ọdún márùndínlógójì. Wọ́n ní ó sì jẹ́ ẹni tó jẹ́ pé òun ni mánéjà tó ń ṣiṣẹ́ ní eating honors ní Ilé Ifẹ̀. Ó ń gbé ní Kòṣeré ní Ilé Ifẹ̀. Wọ́n wá bi léèrè pé ó wá sọ báyìí pé I manage the rooms and environs of Hilton Hotels Honors. Ó lèmi ni mánéjà tí mo manage gbogbo yàrá àti agbègbè Hilton Honors Hotel. Wọ́n ní ní November 12 what transpired between you and police? Kí ni tó ṣẹlẹ̀ láàrin wa àtàwọn ọlọ́pàá ní November 12? Police came to arrest I and colleagues. Ọlọ́pàá wá ní o, wọ́n wá kó òun àtàwọn ẹlẹgbẹ́ òun. I was asked to explain what I know about the deceased Timothy Adegoke, and I said Timothy Adegoke lodged in the hotel 5th November 2021 and paid for 2 days, 5 and 6 November. On my reception day 6th November at 12 p.m., receptionist Magbani Shefuna said we have 2 guests in 2 rooms, but I haven't seen the occupants of room 305. She said I should check the occupants, and I went to the door. I knocked, but no response. I returned to the receptionist. At evening, Shefuna went to the same door. No one responded for a while. She said nobody responded to her knocks at the door. I said to her, maybe the guest has went out with the key. Ẹ jẹ́ ṣàlàyé bí ó ní ní November 12. Ó ní wọ́n wá kó àwọn, ó ní I was asked to explain what I know. Okay. Wọ́n ní wọ́n bi léèrè pé kí ló mọ̀ nípa ikú olóògbé Timothy Adegoke. Ó wá sọ pé ní ọjọ́ tá ń sọ yìí, ó ní Timothy Adegoke ó lọ lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì àwọn. Ó ní ọjọ́ 5 ló dé ní November. Ó ló sì sanwó ọjọ́ méjì, ọjọ́ 5 àtọjọ́ 6. Ó nígbà tóun débi iṣẹ́ láago 12 ọ̀sán ní ọjọ́ 6 tí ń ṣe 6th of November. Ó ní Magbani Shefuna sọ fóun wípé àlejò méjì làwọn ní o tí wọ́n wà nínú rúùmù. Ó ló sọ fóun pé ṣùgbọ́n ẹnìkan tó wà ní room 305 òun ò tí ì fi ojú kan ẹni náà o, torí pé gbogbo òun ṣe ń kanlẹ̀kùn lonítọ̀hún ò dá wọn lóhùn. Ó ló sọ fóun pé kóun lọ wò ná. Ó lóun sì débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Òun kanlẹ̀kùn, òun ò gbọ́jẹ́ lòun bá yí padà. Ó nígbà tó tún dìrọ̀lẹ́, Shefuna lọ sí ẹnu ọ̀nà Timothy. Ó kanlẹ̀kùn títí kò gbọ́jẹ́ ló bá padà. Ó ló sọ fóun pé mo máa tún kanlẹ̀kùn ẹnu ọ̀nà ẹ̀, mi máa tún gbóhùn. Ó ní mo wá bi léèrè. Ó ní I said to her maybe the guest went out with the key. Ó ní
mo sọ fún pé bóyá àlejò tó wà ńbẹ̀ ó mú kọ́kọ́rọ́ jáde ni. We didn't see the guest throughout the day, which is Saturday. No contact with the guest at 12 a.m. At 12 a.m. midnight. Magbani Shefuna closed our account for the day. I closed for the day. Ó ní tílẹ̀jọ́ yẹn fi ṣú níjọ́ Sátidé. Ó láwọn ò rí àlejò yìí. Àwọn ò gbọ́ jẹ́ nípa ẹ̀. Àwọn ò gbọ́ kárí àkọ́kàn kó sọ̀rọ̀. Àwọn ò gbọ́ nǹkankan nípa ẹ̀. Ó ní dédé aago 12 gẹ́rẹ́gẹ́ lóru. Ó ní Magdalene close account. Ó ti mọ̀ pé ó ṣúọ̀ àlejò kankan ò wá mọ́. Ó ní àwọn sì parí iṣẹ́ ẹjọ́ náà. The following day, on Sunday, 7th November 2021, Magbani Shefuna went to the door again at 7 a.m. When it's 8 a.m., I left for a meeting at my family house at Ìrúwà, Ilé-Ifẹ̀, Ẹnúwà, Ilé-Ifẹ̀. Tó ó ní nígbà tó di àárọ̀ ọjọ́ kejì yẹn ni pé on the 7th November tí ń ṣe ọjọ́ Sunday, ó ní Magbani Shefuna ó ló tún lọ sí ẹnu ọ̀nà Timothy, ó tún lọ kanlẹ̀kùn ní déédéé aago 7 àárọ̀. Ó ní kò tún gbọ́ kẹ́nikẹ́ni dáhùn. Ó ní gbòdà aago 7 gẹ́rẹ́gẹ́ òun jáde ń tòun. Òun lọ sí meeting, family meeting àwọn táwọn ṣe ní family house àwọn ní Èrúwà, Ilé-Ifẹ̀. Láàyè yìí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ọmọdé tèmi, mi ò ṣiṣẹ́ lótẹ́ẹ̀lì rí o, ṣùgbọ́n mo ti lọ́ọ̀jì láìmọye ìgbà sótẹ́ẹ̀lì rí. Látọ̀n the 5 dọ̀n the 7, ẹni tó lọ́ọ̀jì sótẹ́ẹ̀ tẹ́ ń lọ kanlẹ̀kùn ẹ̀ ò rí. Dẹ̀ make attempt láti wá spare key kẹ́ ẹ ṣílẹ̀kùn yẹn láti confirm. Láàárọ̀ ṣúlẹ̀ ẹ kanlẹ̀kùn onítọ̀hún ò rí. Kẹ́ ẹ tó sùn láago 12 òru mú spare key tàbí kẹ́ ẹ pé nínú gbogbo hòtẹ́ẹ̀lì pàápàá jùlọ irú àwọn hòtẹ́ẹ̀lì ńláńlá bẹ́ẹ̀ yẹn intercom máa wà níbẹ̀ tó sì máa ń ṣiṣẹ́. Ẹ ò pe fóònù intercom yẹn láti confirm pé ǹjẹ́ arákùnrin wà nínú ilé yìí àbí kò sí. Ẹ kàn close account ẹ dẹ̀ lọ sùn. Tó ẹ̀jẹ̀ a máa béèrè àníyàn bọ̀. There was only the following day on Sunday, okay. Only I took off. Only at the meeting, I received a call from Magbani Shefuna, who told me she has gotten the spare key to the room of 305 and the occupant is dead. I took off back to the hotel. Getting to the office, Magbani Shefuna said we should go to the room and see the dead body. There was odor. I used a nose cover. Ó nígbà tó ń wà ní meeting yẹn kò pẹ́ ní Magbani Shefuna pé òun wọlé pé òun ti rí kọ́kọ́rọ́ o sí yàrá room 307 305 o. Ó ní bákan náà ni wípé ẹni tó wà ńbẹ̀ má ti kú. Ó ní bóun ṣe gbọ́ báyìí ó lóun kúrò ní meeting yẹn lòun bá sáré bọ̀ ní sí hòtẹ́ẹ̀lì. Ó nígbà tóun débẹ̀ ó ní Magbani sọ fóun wípé jẹ́ kájọ lọ síbẹ̀ kájọ lọ wò ó. Ó lóun wá fi nose cover òun fi cover imú nítorí pé ibẹ̀ tí ń rùn. I met the deceased on the bed, covered with duvet facing up. I left the room for the living room. I saw laptop and phone, 2 pack of drugs. I and Shefuna were scared till we got to the reception. I called Ramon Adedoyin. He didn't pick. He had to call me back. And who is speaking? He asked. I explained myself. He said, oh. Adedoyin inquired what happened. I said, a guest at room 305 is dead. Ramon said he was at Abuja with a minister. He promised to call MD Rohim to come and meet me, to report to the police and rearrange the room after the police inspection at the scene. Now, ó ní nígbà tóun rọ́ọ̀ṣì débẹ̀ àwọn wo òkú yẹn àwọn rí i pé lóòótọ́ ló wà ńbẹ̀. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ òun pe ọ̀gá àwọn tó ní ilé iṣẹ́ gangan tí í ṣe olóyè Ramon Adedoyin. Ó lóun pè é
ó ní kò gbé, ó ní bòyá ó ní Ràmọ́ Adédoyin pé òun padà, ó ní ta ni ta ló ń sọ̀rọ̀, ó lóun sọ pé òun ni, ó ló sọ pé o kí ló ṣẹlẹ̀, ó lóun sọ fún pé ẹ̀sà àlejò tó wà ní room 305 ó mà ti kú, ó ní Ràmọ́ Adédoyin sọ fóun pé òun wà l'Àbújá pẹ̀lú àwọn mínísítà kan, ó ló sọ fóun pé ṣùgbọ́n o máa pé MD yín tí ń ṣe rọ̀ yìí mọ́mọ́ mi mà ní kó wá bá yín o, ó ní ó sì sọ pé òun á sọ fún Rọ̀yìmù pé kó lọ sọ fáwọn ọlọ́pàá o pé bákan náà ni pé and rearrange the room pé kó sì túnú yàrá náà ṣe lẹ́yìn táwọn ọlọ́pàá bá ti wá ṣe àyẹ̀wò inú yàrá náà tán ní finifini. I waited for the MD Rọ̀yìmù. When he arrives, he met me at the reception. I told him that the guest at room 305 is dead. He said, where is the spare key? That I should follow him to the room. When he opened the room, he covered his nose, entered the room, and saw the deceased. He locked the door. We returned to the reception. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ kò pẹ́, ó láwọn dúró, Rahim Adédoyin sì dé. Ó nígbà tó dé ló sọ pé kọ́kọ́rọ́ náà dà sí room 305. Ó láwọn fún àwọn sì jọ lọ. Ìgbà táwọn débẹ̀ ó ló fọwọ́ ní ó fi aṣọ bomú. Ó nígbà táwọn débẹ̀ àwọn bá òkú Timothy bẹ́ẹ̀ tí ó jẹ́ pé ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní Rahim tilẹ̀kùn padà. Ó láwọn sì padà sí reception. He said the chairman Rahman Adedoyin requested he should report the matter to the police. He left the hotel to return. I should wait for him. I called his number but he didn't respond. Tá a bá wò ó, a rí pé arákùnrin nǹkan tí wọ́n sọ tẹ́lẹ̀, wọ́n ti sọ tó ń sọ yìí, wọ́n ti sọ sókè wípé Rahman Rahim ó lọ sí police station. Òun náà ni wọ́n tún sọ nítorí kábà má fi gbàrà wá lásìkò. Bí Kọ́sìm ṣe ṣàlàyé, òun náà ni arákùnrin náà ṣe ṣàlàyé. Ìyẹn ẹni tó ń jẹ́jọ́ tiẹ̀ jẹ́jẹ́ yìí náà tí orúkọ ẹ̀ jẹ́, mo fẹ́ wo orúkọ yẹn lókè ni o, tó jẹ́ Adéníyì Adérọ̀gbà, òun ló ń sọ tiẹ̀ yìí. Kọ́sìm náà ti sọ exactly the same thing wípé ó fàwọn sílẹ̀, ó lóun lọ police station whereas kò lọ ọlọ́pàá sọ pé káwọn gbé lókù ẹ̀ lọ sí mọ́ṣúárì. Nǹkan kan ṣo náà tí Kọ́sìm sọ, òun náà ni Adérọ̀gbà yìí náà tún sọ yìí. Ó ní he said where is the spare key? Àwọn wọlé, nígbà táwọn wọlé àwọn rí gbogbo nǹkan tó ní àwọn rí bó ṣe kú. Ó sì sáré lọ, ó ní káwọn lọ sí kinní. Ó ní I Oyetunde Kọ́sìm, I and Oyetunde Kọ́sìm and him Rahim Adedoyin should come to go drop the deceased at the OAU teaching hospital. Ó ló instruct àwọn pé káwọn mẹ́tẹ̀ẹ̀ta káwọn jọ lọ gbé òkú Timothy lọ sí OAU teaching hospital ní mọ́ṣúárì wọn. Ó láwọn sì lọ sókè. He went through OAU campus exactly bí Kọ́sìm ṣe sọ lòun náà ṣe ń sọ yìí. Wọ́n wá bí pé ó dà, what was his response? Ó ní wọ́n gbà tẹ̀ ń bí léèrè. Ó ní apart from you that ask him, who also ask him about his driveway? Oyetunde Kọ́sìm did. Kọ́sìm náà dẹ̀ sọ bẹ́ẹ̀ pé ńgbà táwọn rí pé kò gba ọ̀nà OAU, ọ̀nà Ẹdẹ Ifẹ̀ ló ń gbà. Ó láwọn bí léèrè pé akílódé ẹ̀sà ṣe bí mọ́ṣúárì lẹ́lẹ́ ń gbé lọ. Ó ní kò dáhùn. Agbẹjọ́rò tún wá bi Adérọ̀gbà yìí náà léèrè pé yàtọ̀ fún ìwọ, ta ló tún bi Rahim Adédoyin léèrè pé ńbo ló ń wa mọ́tò lọ yìí. Ó ní Kọ́sìm Oyètúndé náà ó bi léèrè láti confam nǹkan tí Kọ́sìm Oyètúndé sọ. What was his response? Kí ni tó sọ fún yín gbà tẹ́ bi léèrè? He didn't respond to me. Ó ní kò dá wọn lóhùn. What happened next? Kí ni tó ṣẹlẹ̀? He dropped down from the vehicle and dropped the corpse by the way. He took the bag and dropped to the corpse as well. Exactly bí Kọ́sìm ṣe sọ lòun náà sọ yìí. Now wọ́n wá ń bí pé your years of working experience with Hilton Hotel, how many years? Only 8 years. Wọ́n ló ti tọ́dún mélòó tó ti ń ṣiṣẹ́ ní Hilton Hotel kó tó di manager tó dà yìí. Ó ní ó dọdún kẹjọ. Has there ever been such occurrence? No sir. Wọ́n ní ṣerú ẹ̀ ti ṣẹlẹ̀ rí náà. Ó ní rárá òru ò ṣẹlẹ̀ rí o.
you conspire with other defendants to commit murder of Timothy Adegoke. Wọ́n ní ó pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn tó kù láti pa Timothy. Attempted to commit felony. No sir, he died himself. Arákùnrin yẹn ní rárá o, Adérọ̀bá ní rárá o, ó ní Timothy fọwọ́ rọrí kú fúnra rẹ̀ ní o. You also conspire to alter a receipt of Timothy Adegoke room 305. No sir, wọ́n ní ó pàdé àpòpọ̀ mọ́ wọn láti rí pé ẹ̀yí rìsíìtì tí Timothy tó san tó fi sanwó ní room 305. Ó ní rárá o, òun ò sí bẹ́ẹ̀ o. Tó wọ́n ní lásìkò yìí agbẹjọ́rò Ọ̀tàrò ìyẹn dákẹ́ wọ́n sì kó ń bẹ̀. Lásìkò yìí ni Ọmásùn, ìyẹn ni pé agbẹjọ́rò Ọmásùn tí í ṣe agbẹjọ́rò ìjọba, òun náà bá tó dìde láti béèrè ìbéèrè tiẹ̀. Wọ́n ní, did you do NYSC? I run a part-time program. Wọ́n ní ìyẹn bí pé ǹjọ́ sórí ìlú náà, ǹjọ́ sórí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NYSC tó yí àwọn tó kàwé tán bá ń ṣe. Ó ní rárá o, ó ní part-time program lòun ṣe. Ìyẹn wá ní, apart from being a manager, you are also a technician. Yes. Ìyẹn ní yàtọ̀ fún manager tó jẹ́ nínú iléeṣẹ́ yìí, ó tún jẹ́ àwọn tí máa ń tún nǹkan ṣe níbẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. What area of technician are you? Kí ni àwọn tí wọ́n máa ń tún ṣe jàre? I repair electrical fault and power on the generator. Ó ní mo máa ń tún àwọn iná tó bá bàjẹ́ ṣe ni, mo sì jẹ́ ẹni tí máa ń tan iná generator tàbí tí máa ń tún ṣe. You were on duty on the 6th November 2021. Ó wà níbi iṣẹ́ ní ọjọ́ kẹfà oṣù kọkànlá ọdún 2021. Yes, ó ní bẹ́ẹ̀ ni. Magbani Shefuna informed you Timothy Adegoke lodged in the hotel. Yes. Ó ní jẹ́ Magbani Shefuna bíẹ́ ó sọ fún ẹná wípé Timothy ó lodge ní hòtẹ́ẹ̀lì. Ó ní bẹ́ẹ̀ ni. Adéṣọlá Adédèjì collected the money paid by Timothy Adegoke and didn't record it. I don't know about that. Tó wọ́n ní Adéṣọlá Adédèjì ó gba owó lọ́wọ́ Timothy ìjọ náà ṣùgbọ́n kò kọ sílẹ̀ sí inú àkáǹtì. Ó lóun ò mọ nǹkan kan pa àyẹn sà. Ìyẹn ní, did you use any part of the money paid by Timothy Adegoke to buy diesel? Ǹjẹ́ ẹ lò nínú owó tí Timothy san láti fi ra epo náà? Magbani Shefuna told Adéṣọlá Adédèjì to transfer 20,800 money to me. I should buy diesel. 18,000 la gbọ́ tẹ́lẹ̀, wọ́n tún ní 20,000. Tó ó ní Magbani Shefuna sẹ́ndì, ó ló sọ fún Adéṣọlá Adédèjì pé kó transfer 20,800 sí òun láti fi ra epo. Ẹ má gbàgbé pé Kọ́sìmù sọ fún wa pé òun gba ATM Adéṣọlá, òun lọ withdraw 18,000 nú ẹ̀. Eléyìí tún sọ pé Magbani Shefuna sọ pé kí Adéṣọlá transfer 20,800 sí òun láti lọ fi repo. Ta ló wá repo náà méjèèjì? Kò yé wa o. The account of the hotel was recorded for the 5th and 6th November. Yes. Wọ́n ní àkáǹtì hòtẹ́ẹ̀lì yìí, wọ́n náà rìkọ́ọ̀dù ẹ̀ náà fún ọjọ́ karùn-ún àti ọjọ́ kẹfà November. Ó ní bẹ́ẹ̀ ni. The account presented by the auditor was prepared by Adéṣọlá Adédèjì. Yes. Wọ́n ní àkáǹtì tí wọ́n gbé fún auditor níjọ́ náà. Wọ́n ní ẹni tó kọ àkáǹtì náà ó ní Adéṣọlá Adédèjì. Ó ní bẹ́ẹ̀ ni. Magbani Shefuna informed you about the death of Timothy Adegoke. Yes. Ǹjẹ́ Magbani Shefuna sọ fún ẹná pé Timothy ti kú náà? Ó ní bẹ́ẹ̀ ni. On the 7th November, Magbani Shefuna called for your return to the hotel. Yes, she did, when she saw a dead body. Wọ́n ní ọjọ́ keje Magbani Shefuna pè ẹ́ padà láti meeting tó wà láti wá sí hòtẹ́ẹ̀lì náà nígbà tó rí òkú Timothy. Ó ní bẹ́ẹ̀ ni, ó ṣe é, ó sọ bẹ́ẹ̀ ó pè mí nígbà tó rí òkú Timothy. When you checked room 305, how did you confirm his death? I lifted his hands, no response. Wọ́n ní nígbà tí ìwọ dé ti room 305, báwo ni wọ́n ṣe mọ̀ ó ti kú? Ó ní mo gbé ọwọ́ Timothy sókè ni o, mo sì rí pé kò mira. Did you call any medical doctor? Ǹjẹ́ pé dókítà kankan náà? No, I didn't, because his body was covered with fluids, with bad odors. Ó ní mi ò pe dókítà kankan nítorí pé gbogbo ara ẹ̀ ti kún fún àwọn ìdọ̀tí tó jáde látara
wọ́n sì ń rùn lára rẹ̀. As a competent manager, did you report to the police? I am not in the position to do so because I have a boss, MD Rohim, who said he has informed the police. Wọ́n ní pé gẹ́gẹ́ bí mánéjà tó yanrantí, ǹjẹ́ ìwọ sọ fáwọn ọlọ́pàá pé nǹkan kan tó jọrú ẹ̀ ṣẹlẹ̀ lótẹ́ẹ̀lì yìí náà? Ó ní pé kì í ṣe iṣẹ́ tòun láti lọ sọ irú ẹ̀ fọlọ́pàá o. Ó nítorí pé òun ní ọ̀gá tí ń ṣe Rohim Adedoyin. Ó ní Rohim Adedoyin sì sọ fáwọn pé òun ti sọ fáwọn ọlọ́pàá. Did you call Rohim? He said yes, he will inform the police. Ǹjẹ́ o pé Rohim náà? Ó ní bẹ́ẹ̀ ni, ó ló sì sọ fún mi pé òun máa sọ fáwọn ọlọ́pàá. How long did it take MD Rohim to arrive to handle the situation? Báwo ló ṣe pẹ́ sí, báwo ló ṣe gba Rohim ní àkókò tó láti padà dé to arrive to handle okay láti padà dé sí hòtẹ́ẹ̀lì láti wá wo kí ló ṣẹlẹ̀. He returned late night since morning. Ó ní látàárọ̀ táwọn ti sọ fún Rohim, ó lálẹ́ pátápátá ló tó dé. Before the arrival of MD Rohim, you enter room 305. Yes, I am Agbani Shefuna. Ìyẹn ní kó tó di pé Rohim dé náà, ǹjẹ́ ẹ wọ inú rúùmù yẹn 305? Ó ní bẹ́ẹ̀ ni, ó lóun àti Agbani Shefuna làwọn jọ wọ bẹ̀. Did you see blood? No. Ǹjẹ́ rí ẹ̀jẹ̀ kankan lára ẹ̀ náà? Ó ní rárá. Describe the look on the door to room. Okay, describe the lock on the door to room 305. Normal key, and we used the spare key to access the room. Wọ́n ní ṣó lè ṣàlàyé fún wa bí ilẹ̀kùn sí ilẹ̀kùn room 305 ṣe rí. Wọ́n ní ṣàlàyé kọ́kọ́rọ́ ilẹ̀kùn room 305. Ó ní kọ́kọ́rọ́ kan ṣoṣo ní normal key náà ni. Ó ní bákan náà ni pé ó ní adẹ̀ lo spare key láti fi ṣí ilẹ̀kùn yẹn. Ó ní wọ́n wá bí pé ṣé gbogbo each rooms has spare? Yes. Wọ́n ní ṣé gbogbo yàrá kọ̀ọ̀kan ló ní spare key ni? Ó ní bẹ́ẹ̀ ni. The key given to the guest was at the door from inside. I didn't see him alive, but the key was found as he was locked from inside. Wọ́n wá bí pé ṣé kí tẹ máa fún àwọn àlejò yín inú ilé ni wọ́n ti ń tì pa náà. Ó ní òun ò rí Timothy sójú o nígbà tó wà láàyè o. Ó ní ṣùgbọ́n mo rí pé ó ti ilẹ̀kùn láti inú. How possible was it to open the door with a spare key when Agbani Shefuna could not get the original key? She used the spare key to push the original key out of the keyhole to access the door from outside. Wọ́n ní báwo ló ṣe rọrùn sí láti lè ṣí ilẹ̀kùn tó ní key lẹ́nu láti inú ilé? Báwo ló ṣe rọrùn fún yín láti fi spare key ṣí nígbà tó jẹ́ pé kọ́kọ́rọ́ wà lẹ́nu ẹ̀ láti inú ilé? Ó ní Agbani Shefuna ló fi kọ́kọ́rọ́ rẹ̀ tì, kọ́kọ́rọ́ spare key ọwọ́ ẹ̀, ó ló fi ti kọ́kọ́rọ́ yẹn bọ́, ìyẹn kọ́kọ́rọ́ tó wà nínú, ó ló fi tì bọ́ sílẹ̀ lẹ̀. Ó ní ìgbà náà ni ó wá lo spare key tó wà lọ́wọ́ ẹ̀ láti fi ṣí ilẹ̀kùn yẹn láti tà. Láàyè yìí níbi bẹ́ẹ̀mi ṣe gbọ́ yé sí mo ṣe ń kàbọ̀ sí ọ̀rọ̀ yìí ti pé méjì. Agbani Shefuna nígbà tó ń ṣílẹ̀kùn, ó lóun rí kọ́kọ́rọ́ lẹ́nu ẹ̀ nínú ilé pé wọ́n tì láti inú ilé. Nísìn wọ́n tún sọ pé wọ́n fi kọ́kọ́rọ́ yẹn tì sí inú ilé ni, wọ́n fi spare key tì láti tà, wọ́n fi ti kọ́kọ́rọ́ yẹn bọ́ sílẹ̀ kan tó kì í bọ̀. Well, it is left for the lawyers to determine. Kò sí ìtókò èmi pẹ̀lú ẹ̀, tèmi ni kémi report. Can you confirm you were there while Agbani Shefuna opened the key into the keyhole? I didn't confirm that. Oh. She only said to me she met the room locked. Wọ́n wá bí pé ǹjọ́ lè fi dá wa lójú náà wípé ó wà ń bẹ̀ nígbà tí Agbani Shefuna tó ṣí kọ́kọ́rọ́ yẹn, tó fi kọ́kọ́rọ́ tọwọ́ ẹ̀ tó fi ti kọ́kọ́rọ́ tí wọ́n fi ti ilẹ̀kùn látẹ̀yìn tó fi tì bọ́lẹ̀ náà.
ó ní mi ò sí bẹ́ẹ̀ o, ó ló kàn sọ bẹ́ẹ̀ fún mi ni o, ó ló kàn sọ fún mi pé òun bá tí wọ́n tilẹ̀kùn yẹn ni o. Exhibit 5A to 5F. From the exhibit with you, can you clearly see blood on the floor? No, it's not blood o. Wọ́n wá ní pé exhibit 5A títí di 5F. Wọ́n láwọn exhibit yìí tó jẹ́ pé from the exhibit with you tó jẹ́ pé àwọn nǹkan ẹ̀rí tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n ní ìjòrí ẹ̀jẹ̀ ń bẹ̀ náà. Ó ní rárá o, ó ní kò sẹ́jẹ̀ ńlẹ̀ẹ́lẹ́ o, ó ní kò sẹ́jẹ̀ ń bẹ̀ o. Mr. Otaro yẹn ni pé barrister opposed Omosun's question. Objection, my lord. Wọ́n ní ìyá Adépèlé sì sọ pé objection overruled. Ó clear here. tó barrister Omasun ó ń bá ìbéèrè ẹ̀ lọ pé what can you say about the key of the hotel in the exhibit with you? I can't recognize any. Wọ́n ní kí ló lè sọ nípa àwọn kọ́kọ́rọ́ tó wà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ kọ́kọ́rọ́ hòtẹ́ẹ̀lì yẹn tó jẹ́ àwọn nǹkan ẹ̀rí. Ó lóun ò tiẹ̀ dá wọn mọ̀, òun ò dá kankan mọ̀ náà kọ́kọ́rọ́ yìí. Your statement at the police station exhibit Adegoke 6B, kindly read it to the court. Wọ́n ní statement tó kọ fúnra rẹ̀. Your statement at the police station exhibit Adegoke 6B. So ńgbà tó kọ statement yẹn àwọn ọlọ́pàá mark ẹ̀ ní exhibit Adegoke 6B. Wọ́n wá sọ pé kó kà fún àwọn, kó kà fún ilé ẹjọ́ ìkí ilé ẹjọ́ gbọ́. Wọ́n ní he read the exhibit confirming Rohim Adedoyin has total authority on the CCTV camera because he controls the plasma. He also read that blood from his nose, that blood came from his nose, that is from Timothy's nose. Then mattress was burnt by Rohim Adedoyin. Ìyẹn ni pé the mattress Abrohim slept, Timothy slept, was burnt by Adedoyin. Adedoyin poured fuel. Ìyẹn ni pé Abrohim Adedoyin o, he poured fuel on the mattress till it got burnt. Now wọ́n sọ pé ẹ̀rí tó wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n máàkì ní exhibit Adegoke 6B wọ́n níjọ́ kà fún ilé ẹjọ́ yìí. Ní inú ẹ̀rí yẹn ńgbà tó ń kà á wọ́n ló sọ pé lára ẹ̀ sọ pé tó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹnìkan ṣoṣo nínú hòtẹ́ẹ̀lì yẹn o tó ní àṣẹ sí CCTV camera tó wà lótẹ́ẹ̀lì yẹn ó ní Abdulrahim Adedoyin. Òun sì ní plasma tí wọ́n ti ń wo CCTV camera yẹn wọ́n ní ọ́fíìsì ẹ̀ ló wà. Bákan náà ni pé ó tún kà jáde wípé ẹ̀jẹ̀ blood from his nose, there was blood from his nose, that is to say ó tún kà wípé ẹ̀jẹ̀ wà ní imú Timothy. Bákan náà ni pé ó tún kà nínú ẹ̀ wípé mátràsì bẹ́ẹ̀dì tí Timothy fi sùn Rohim Adedoyin da epo sí, ó da pẹtiró sí, ó sì dáná sun mátràsì náà. You are educated. You wrote your statement and signed it. Yes, but I was forced. Wọ́n bi léèrè nísìn pé ẹni tó kàwé ní ẹ́ ó ní bẹ́ẹ̀ ni. Ìwọ ló kọ statement yẹ ó ní bẹ́ẹ̀ ni. Ìwọ náà dẹ̀ ló sign ó ní bẹ́ẹ̀ ni. Tó ó ní òun kọ́ òun sign yẹn ó ní ṣùgbọ́n wọ́n force òun láti ṣe bẹ́ẹ̀ ni. You and Rohim and Qasim remove the mattress and burnt it. Wọ́n ní ìwọ Rohim ọmọ Adédoyin àti Qasim ẹjọ́ gbé mátràsì tí Timothy fi sùn bọ́ síta ni ẹ̀dẹ̀jọ́ dáná sun ni. No, MD Rohim burnt it o. Ó ní rárá o, ó ní ọ̀gá àwọn Rohim Adédoyin nìkan ló dáná sun o. Wọ́n tún wá sọ fún pé read document exhibit Adegoke 26A to line 5. Wọ́n ní kó ka exhibit míì tó wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n pè ní 26A Adegoke 26A. Wọ́n ní kó kà láti bẹ̀rẹ̀ títí dé ìlà 5. Ọ̀rọ̀ náà lọ báyìí pé
We carried the mattress out and burnt it. Here I have explanation. Wọ́n ló sọ pé láì ọ̀rọ̀ náà sọ pé a gbé mattress bọ́ síta a sì dáná sun. Ó wá sọ ń bẹ̀ pé mo lálàyé láàrin yìí o. Ó tún wá sọ pé wọ́n tún wá bí pé CCTV camera was disconnected after Timothy Adegoke died. No, after renovations. Wọ́n ní ṣé CCTV camera yìí wọ́n yọ ni wọ́n disconnect ẹ̀ lẹ́yìn tí Timothy Adegoke kú ṣá. Ó ní rárá o, ó ní nígbà tí wọ́n ṣe renovation tán ni wọ́n tó yọ. Wọ́n tún wá sọ fún pé exhibit 26B read 1st to 8th paragraph. Nǹkan ẹ̀rí míì tó wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n pè ní exhibit 26B. Wọ́n ní kó ka paragraph yẹn títí dé ìlà kẹjọ. He reads and confirmed that the CCTV camera working and was removed by MD Rohim through an engineer after Timothy Adegoke died. Wọ́n nígbà tó ń ka àwọn tó ń ka exhibit 26B yẹn, wọ́n ní nínú ẹ̀ wọ́n ní tó kà jáde ní pé CCTV camera o wọ́n ló kà pé ó ń ṣiṣẹ́ dáadáa, pé bákan náà ni pé MD ìyẹn ni pé Abdulrohim Adedoyin ló yọ CCTV camera yẹn o, ẹni tó sì bá yọ ni engineer kan ló bá yọ lẹ́yìn tí Timothy Adegoke kú ni wọ́n yọ CCTV camera yẹn. Ó ló kà jáde bẹ́ẹ̀, Adérọ̀gbà tó jẹ́ máníjà ó kà jáde bẹ́ẹ̀ látọwọ́ ara ẹ̀. Ẹ má gbàgbé kó sọ pé wọ́n force òun láti kọ statement yìí ni, kò sẹ́ni tó force ẹ̀ láti kọ bẹ́ẹ̀ o. Did you say MD Rohim told you that police said he should take the corpse to the mortuary? Yes. Wọ́n ní ó fẹ́ fi dá ilé ẹjọ́ yìí lójú wípé MD Rohim ó sọ fún ẹ pé kó o gbé pé ilé àwọn ọlọ́pàá ti pa òun láṣẹ láti gbé òkú Timothy lọ sí mọ́ṣúárì. Ó ní bẹ́ẹ̀ ni lásìkò yìí. Omosun said Aderogba lied because MD Rohim wasn't in the court at all. Omosun wá yíjú sí court, ó wá sọ pé olúwa mi ó dá mi lójú pé irọ́ tó tóbi òun l'Aderogba ń pa yìí. Ó ń parọ́ yìí mọ́ Rohim Adedoyin nítorí pé ó ti rí pé kò sí Rohim ní kóòtù ni. Where was the corpse in the vehicle? At the boot. Wọ́n ní níbo lẹ gbé òkú Timothy sí nínú mọ́tò? Ó ní nínú búùtù ni. How did you carry the corpse to the boot with his worn clothes and duvet? Wọ́n ní báwo lẹ ṣe wá gbé òkú Timothy sí inú mọ́tò? Ó ní pẹ̀lú aṣọ tó wọ̀ ní àti duvet. After dropping the corpse at Ede Road, did you tell police? Lẹ́yìn tẹ́ gbé òkú rẹ̀ sí ibi Ede, ọ̀nà Ede, ǹjẹ́ sọ fọ́lọ́pàá? No. The receipt issued to the deceased, I don't know about it. The receipt issued to the deceased was torn and replaced. I don't know about it. The receptionist should be asked. Tó wọ́n ní pé rìsíìtì tí Adédoyin tó fi sanwó, wọ́n ní ìjọ wàwí ẹ̀ńdọ́ sọ fún ẹnà wípé wọ́n fàya wọ́n sì kọ ìmí. Ó lóun ọmọ nǹkan pẹ̀ ẹbí àwọn receptionist léèrè. As the manager, what are your roles to other junior staffs on the same duty with you? I don't need to supervise them. Wọ́n ní gẹ́gẹ́ bí manager, kí wá ní ojúṣe tiẹ̀ o sí àwọn ìsọ̀ǹgbè tó wà lábẹ́ rẹ̀? Ó ní kò ń ṣe dandan fóun o láti mójútó wọn o. You had a meeting in the house of the chairman at the glass house. I don't know about it. Wọ́n ní ó ṣe meeting pẹ̀lú chairman ní ilé jígí nígbà tẹ́ lọ síbẹ̀. Ó lóun ò mọ kankan pẹ̀. Láàyè yẹ má gbàgbé pé Magbanisẹ́fún la sọ fún wa pé ó lọ sí ilé Adédoyin pé òun nìkan ló sì wọlé lọ bá chairman ṣe meeting. Arákùnrin sì sọ fún wa sí pé irọ́ ni òun ò mọ kankan pa ẹ̀. Omosun said, you met with Esther Sigor. Magbanisẹ́fún accused him
no, I wasn't there. Omosun sọ fún pé ṣùgbọ́n ìwọ Esther Sigor àti Shefuna Magdalene àti Kosim lẹ́jọ́ lọ́kẹ́ ó ní rárá o, olóhùn ò sí ń bẹ̀ o. Ẹ gbọ́, ọ̀rọ̀ sì pọ̀ nínú ìwé kọ́bọ̀ o, ọ̀rọ̀ sì pọ̀ gidi nínú ìwé kọ́bọ̀. Ó dà, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ jẹ́ á ṣe báyìí. Tá a bá ní ká máa ka kinní lọ wákàtí méjì àti ìkó mbẹ, gbogbo nǹkan sì lásìkò nínú stúdíò wa. Fídíò tẹ́ ń wò yìí ní apá kẹta lágbára Ọlọ́run. Tá a bá ti ka ilé ìtànká lọ ìtàn á dá dúró, á wàá padà ṣe apá kẹta. Ẹ má bínú bá ti ṣe nì, torí pé tá a bá ní a máa kà lọ báyìí ọ̀rọ̀ sì pọ̀ nínú ìwé kọ́bọ̀. Kódà mo ti ń bá yín sọ̀rọ̀ yìí wọ́n sì wà nínú kóòtù, wọn ì tí ì lọ, torí wọn ì tí ì fún wa ní déètì tí wọ́n tún adjourn kéèsì sí, so definitely wọn ò tí ì lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á dánu dúró báyìí díẹ̀, á tún padà wá. Rabila Lawal, ẹni tí a rán lọ pẹ̀lú ògo Ọlọ́run, á fún wa ní full details. Á gbọ́ gbogbo sọ́márì tèmi fẹ́ kà yìí, á gbọ́ lẹ́nu rẹ̀ ní apá kẹta. Ẹ̀yin ṣàṣe sùúrù, bẹ́ẹ̀ bá ti wọlé ìtàn láìpẹ́ ìkẹta ó wọlé. Ẹ gbọ́ gbogbo ohun tí èmi ń kà yìí, ẹ gbọ́ gbogbo ẹ̀ fúlì lẹ́nu Rabila Lawal. Bá a ti ṣe lánàá náà ni, tá a bá ní a máa kà lọ báyìí, gbogbo iṣẹ́ tó yẹ ká tún ṣe ní ọ́fíìsì àníríṣe, ilẹ̀ dẹ̀ ti ń ṣú. Oníkálukú ní nǹkan tí ó lásìkò tí wọ́n fún mi, wọ́n ti ń ṣẹ́jú sí mi, wọ́n ti ń ṣẹ́jú pọ̀gà, ó ti tó. Lágbára Ọlọ́run, ẹ gbọ́ gbogbo full details tán pátápátá lẹ́nu Rabila Lawal. Ẹ kú ojú lọ́nà tó níyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá wa gbogbo iná ládùúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn tó ń ṣẹlẹ̀ ní kóòtù làwa ń fún yín ní èsì ẹ̀ yìí. Mo ti sọ tẹ́lẹ̀, àní fi kún, bẹ́ẹ̀ là ní yọ kúrò. Bó ṣe rí gan la ṣe ń gbé fún yín. Tó ẹ ṣeun o, àdúpẹ́ láyọ̀ o. Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you're one in a million.